ọ̀rọ̀ òdodo ni mo fẹ́ bá ẹ sọ Ìyábọ̀. O lè mọ nǹkan tó ṣe sí mi. Ọtí tí bá sọ̀rọ̀ fún ẹ camera to camera. Number 1, mi ò kì í ṣẹgbẹ́ ẹ. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí ẹ. Ó ṣẹ̀ mí, ó dẹ̀ parọ́ mọ́ mi. Ó fìyà jẹ mí. Ó fìyà jẹ mí Ìyábọ̀. Ó disturb peace mi. Ó dayé mi rú. Ó dẹ̀ fẹ́ take accountability. Ó fẹ́ tí ẹ sílẹ̀ kó investigate nǹkan tó ṣẹlẹ̀. Ó bọ́ síwájú fídíò lánàá. Ó sọ̀rọ̀ fáwọn fans ẹ̀ kó máa bẹ̀ alẹ́ bú mi. Ó encourage àwọn kéékèèké tó jẹ́ fans ẹ̀ kó máa bú mi. Ó mọ bí tí màá ti pàdé ẹ̀ lọ́la. Ó mọ bí tó ti máa pàdé mi lọ́la Ìyábọ̀. Ìyábọ̀, bóyá bí o sọ fún ẹ rí, bá sọ fún ẹ ní ìsìn. Ṣé orí lẹ́tà tó gbé mi lọ sẹ́wọ̀? Gbogbo fans yẹn wà bíbáyìí. Gbogbo fans pátápátá tí mi ò rí gbà tí mo wà lẹ́wọ̀, gbogbo ẹ̀ wà bíbáyìí. Mo ti rí gbogbo ẹ̀. Mo ti gba gbogbo kéèsì mi ní Port Harcourt. Ó parọ́ under oath Ìyábọ̀. Ó pa irọ́ mọ́ mi under oath. Wọ́n gbé lẹ́tà fún ẹ. Má gbàgbé pé lẹ́tà yìí almost 8 pages ni lórí chat form. Employee mi kan ló bẹ̀rẹ̀ mi ni mo parí ẹ̀. Wọ́n ò ní page 2 to 8. Page 1 nìkan ni mo post. As a journalist, mo láti post nǹkan láti get witnesses, láti investigate nǹkan tí lẹ́tà yẹn sọ. Wo bó ṣe pè é láṣẹ́wó nínú lẹ́tà. Wo bó ṣe lóun sùn pẹ̀lú mínísítà, pásítọ̀, eléyìí yẹ. Gbogbo nǹkan tó sọ pẹ́ fetí ẹ sílẹ̀ kó ka nǹkan tó kọ́ pẹ́. Wo bó ṣe pọ́nmọ́ ẹ láṣẹ́wó. Ṣé èmi ni mo pọ́nmọ́ ẹ láṣẹ́wó? Àbó òkà kan tí mo kọ́ dáadáa ní ìsìn mo ti release ẹ̀. Ó ti sọ fún mi pé kí n release ò dúró de Saturday. Mi ò dúró de Saturday, Friday ni mo ti release ẹ̀. Ká nǹkan tó kọ́ ń pa Ìyábọ̀ kó ronú ẹ̀. Ta ló fẹ́ bá ẹ ṣiṣẹ́ ní Nollywood? Ó ní gbogbo èèyàn ò láìkẹ́ ní Nollywood, backbiter ní gbogbo wọn. Ta ló fẹ́ fún ẹ lẹ́ndorsement? Ta ló fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú gbogbo drama àti acting pé wọ́n ní victim all the time? Ìyábọ̀ fetí ẹ̀ sílẹ̀ kó fojú ẹ̀ sílẹ̀ kó wo àwọn tí wọ́n ti fi hatred fún ẹ láti fi bá tẹlòmíì jẹ. Èmi àti pásítọ̀ Ìbíyọmí ló bá tiwa jẹ́. Pásítọ̀ Ìbíyọmí jókòó pẹ̀lú mi nínú ọ́fíìsì ó bá mi sọ̀rọ̀. Ó wọ́ mi lójú dẹ̀ ní owó ọmọ Ìyábọ̀ Òjó ò rí rí. Pásítọ̀ tó gbówó sí mi lórí tí gbogbo àṣà àti mo ní tó lọ for almost 2 years. A genuine man of God. Ẹ wá lọ parọ́ mọ́. Ẹ tún wá parọ́ mọ́ èmi tó rẹ̀ mọ́ pé good journalist ni mí. Nǹkan tí mo ṣe ń sọ ipò ti commit perjury Ìyábọ̀ ni pé Ìyábọ̀ nígbà tó ọlọ́pàá gbé story yẹn fún ẹ ó yẹ kó ti mọ̀ nígbà tó rórúkọ Vivian níbẹ̀ ó dẹ̀ jẹ́ kó lọ file paper ní court pé kò sẹ́ tó jẹ́ Vivian Mechi. Ìpè figment imagination Kẹ́mi Olúnlọ́yọ̀ ni èmi tún make orúkọ Vivian up. Ìyábọ̀ ò dẹ̀ mọ Vivian kankan ó rí gbogbo court filings tí mo post lórí Instagram. Wọ́n lò mọ Vivian kò exist. Imagination tèmi ni àti ẹ̀gbọ́n tó kọ lẹ́tà ebi patience fake accounts. Wọ́n ní pẹ́ẹ́ni yẹn wọ́n exist èmi náà mo make yẹn up. Unfortunately èmi kọ́ ni mo make yẹn up Ìyábọ̀. Ó send ẹ̀ sí mi ní pẹ̀lú fake account. Ibi táwọn ọlọ́pàá ti parí iṣẹ́ wọ̀. Wọ́n fẹ́ withdraw case. Judges méjì ni wọ́n lọ gbé mi lọ sí federal court magistrate mo wà. Ìwọ ló gbé mi lọ sí federal court. Ìwọ ló file. Má sọ fún mi pé police fi ẹ̀ṣẹ̀ ambassador. Wọ́n sọ fún ẹ kó file. Wọ́n ṣe release me on bail ní magistrate court. Lọ gbé mi lọ sí federal court. Ó re-arrest mi. Ìwọ ló file ní federal court. Tọ́lọ́pàá bá ní kó file ní federal court. O ní láti file ní federal court. Ó wá gbé mi sí court méjì. Èmi wá lọ́dún aṣẹ́lẹ́wọ̀ every day lọ sí court. Ọmọ kan tó put me through Ìyábọ̀. Ṣùgbọ́n kan tó pè ní PTSD. Post traumatic stress disorder nǹkan tí mo ní nìyẹn. Ọjọ́ mi máa jíde. Màá fẹ́ gbé ìbọn láti wá wá ẹ níbi tó wà. Tàbí kí wọ́n supermarket tàbí kí wọ́n anywhere kí kò open fire. Nǹkan tó pè ní PTSD nìyẹn. Lọ́la dẹ̀. We live with anxiety. We live with depression. We live with fear. We live with flight. That is what I am going through, Ìyábọ̀. That is what I am going through. You caused me my pain. Láàárọ̀ yìí, mo call police prosecutor. Mo call IPO. Mo call gbogbo police tó ṣe kéèsì. Do you know how many times tí àwọn ọlọ́pàá sọ fún mi pé kí confess pé mi ni mo kọ kiri torí entertainment news nítorí
high speed whatever mi ò lè confess mo dúró nú ẹ̀wọ̀n yẹn ni 3 times 6 months because mi ò kọ́ pọ́tọ́ ni mo kọ́. The 3rd time 90 days kò sí ṣọ́ọ̀tì fún mi kò sẹ́ tó fẹ́ ṣọ́ọ̀tì mi because mo ní ties labroad màá sá lọ ni wọ́n dẹ̀ gba passport mi sílẹ̀ at the end of the day ọlọ́run tó gbé mi wọnú prison yẹn náà ló gbé mi jáde because wọ́n arrest mi 3rd time mo yarí a lọ sí court alẹ́ ni wọ́n dẹ̀ fún mi ní bail but kò sí ṣọ́ọ̀tì ó ní mo ṣe jókòó 90 days síbẹ̀ yẹn for the 3rd time tí mo wà bẹ́ẹ̀ ní Christmas ìwọ wá jáyé tiẹ̀ ó bá tẹlomi jẹ Ìyábọ̀ olóòwò ajásẹ̀ rí àfọ Ìyábọ̀ seriously May 17th lady Friday morning 2019 mo fẹ́ sọ fún ẹ sí because nígbà tí mo kúrò prison mo sọ fún àwọn girls pé Ìyábọ̀ Òjó ń bọ̀ you never know what you say because mo ti wá mú ẹ níbi tó yẹ kí n ti mú ẹ Judge federal court ò fẹ́ drop case yẹn simply because ó mọ̀ pé wọ́n ti ṣe mí ni ó dẹ̀ ṣèkà fún mi ni ìgbà tó ṣe ó máa finally drop case ó release passport ìfúgbà tí wọ́n gba passport mi padà wọ́n tún fẹ́ bribe láti gbà padà ìgbà tó gbọ́ pé tèmi ni wọ́n tètè release ẹ̀ because wọ́n mọ̀ pé máa report àwọn ó mọ̀ pé mi ò kí parọ́ I don't like lies corruption fraud anything of that sort ó wà transparent torí transparency mi ò níṣẹ́ ní Nàìjíríà because out gbogbo wọn nínú government ni àwọn tó wà lamẹ́ríkà ní máa padà bọ̀ àwọn tó wà London ní máa bọ̀ London ṣé ẹ bá sáré kí gbogbo ayé ni ṣé Amẹ́ríkà wá bẹ́tà ju Nàìjíríà lọ àbí London bẹ́tà ju Nàìjíríà lọ àbí Canada this is our country ẹ bá máa ṣe ká fún ọmọdé kejì yìí Ìyábọ̀ tí wọ́n bá mọ̀ ìpè story tó wà nínú chat yẹn ìpè pásítọ̀ kan gbówó fún ẹ òun bá Vivian jà torí pásítọ̀ kan àti ká Vivian pè mí nínú ilé ní 4 a.m. last year a sọ̀rọ̀ di 6 ó náà followers owó increase ni òun ẹ̀ mọ́bí tó ti wá mo tag ẹ̀ sí post kan ni èdè ni mo ti troll ẹ̀ ó ṣàpè mí nọ́mbà mi public ó pè mí ó ló sọ gbogbo ẹ̀ fún mi mo record conversation èmi àti Vivian fún ọjọ́ iwájú mi ò tí lè release ẹ̀ mi ò release ẹ̀ fún public tí bá máa release conversation yẹn George ló máa gbọ́ Vivian ní ọ̀rẹ́ nìyí tẹ́lẹ̀ Vivian ní Apostle Sule máa ń sanwó school àwọn ọmọ ẹ̀ ó fowó mọ́tò ó dẹ̀ bẹ̀rẹ̀ sí báwọn jà nítorí mọ́tò yẹn ó gbé fọ́tò Suleiman sórí DP ó tún bẹ̀rẹ̀ sí bàjẹ́ pé ó ṣe máa gbé fọ́tò Suleiman wo nǹkan tí letter writer sọ gbogbo ẹ̀ ló correct except pé Ibiyomi náà kọ síbẹ̀ instead of Suleiman ṣé ìyẹn wá da Ìyábọ̀ ìwọ mọ̀ pé storyline real wàá sọ fọ́nà pa pé hold on I know the storyline it is true I know Vivian ó dákẹ́ ọwọ́ àpárọ̀ ó wá jẹ́ kó lọ file ìpè ìwọ mọ̀ Vivian kò exist kẹ́mi ló make gbogbo ẹ̀ up èmi wá jẹ́ ìyà ní prison ẹ wá borúkọ pásítọ̀ Ibiyomi jẹ́ ó mọ̀rú pásítọ̀ tí pásítọ̀ Ibiyomi jẹ́ ó mọ̀ kọ́ tó pè ní genuine man of God èèyàn tó heal èèyàn Ibiyomi heal èèyàn àwọn èèyàn sick tó bá ti ṣe crusade àwọn èèyàn gbé àwọn sick people ara wọn yá èèyàn tó fọ́ọ̀kọ̀ mi tásímà mi lọ èèyàn tó rí fọ́ mi tó tí mo ṣe testimony ní church ẹ̀ lọ wo testimony mi kò wá wò sí 18 months after tí mo ti solve case. Don't let the devil use you. A genuine man of God was used. But they shake me the head. Whoever did this to me, God will deal with you mercilessly. But mo sọ pé the year why the congregation here, I said the year congregation here. That's why I say God will deal with any year mercilessly. But any year mo sọ follow me God deal pẹ̀lú ẹ mercilessly. Tó bá jẹ́ gbé mi ní Adégbọlá bí Vivian ṣe sọ. Vivian sọ pé gbé mi ní ló kọ́. Vivian ní gbé mi ní ló gbé phone yẹn. Phone NGO. Ìyábọ̀ kì í gbé púpọ̀ gbé mi ní ló gbé kan member NGO ni Vivian nínú Pickens group. Deni lè sọ ẹni tó kọ lẹ́tà yẹn ó lè jẹ́ Vivian gan ló kọ lẹ́tà ó lè jẹ́ ìwọ gan ló kọ lẹ́tà tó fẹ́ bá ti Vivian jẹ́ ìkọ́nu yín ẹ̀yin rẹ̀ mẹ́ tó kọ lẹ́tà but èmi ni mo lọ sẹ́wọ̀n èmi ni mo rí tó pààyàn ní SARS èmi ni mo rí tí ó pààyàn ní prison èmi ni mo rí tí àwọn emails jà èmi ni mo rí tí 2 pregnant women kú ní prison èmi ni mi ò ní sùn lálẹ́ without the lights on ìyà jẹ mí Ìyábọ̀ ìyà jẹ mí Kẹ́mi ọmọ olólùlọ́yà lórúkọ mi ìyà jẹ mí.